ẹ dákun ẹ bá sẹ́kù lójú kẹ sárùn lójú kẹ sófò lójú kẹ sẹ́dààmú lójú àṣẹ èrè ayé ẹ dákun ẹ ṣẹ́ lójú fún àbàtọ́ ayé ẹ bá ṣẹ́ lójú o bẹ́ẹ̀ ni ẹ dákun ẹ bá ṣe o. mọ́ pa ọmọ tẹ obì ọ̀lẹ́jẹ̀ omi lẹ̀jọ́ obì bàbá ọmọ tẹ ń dẹ̀jẹ̀ sí lójú tó káàmọ́ ló sá o ọ̀dọ̀ wọ̀nyí ẹ dákun ẹ bá wa ṣe obì náà ni o. àlàáfíà wa dé tí ò sí ọ̀nù kẹ̀kẹ́ mọ́ ọwọ́ ṣẹ́gun fún pátápátá. nígbà tí ní wọ́n ṣẹ́gun kí láà tún dà sí. ó fòbí yìí ṣe. lọ́dọ̀ rẹ̀ ìyá mi ọ̀lẹ́lẹ́ lónìí. inú odò. nínú omi bẹ́ẹ̀ ni. oníbẹ̀. ẹnìkan kò lọ ni o. ẹ̀kọ́ wa ẹ̀kọ́. òkè mẹ́rin. wájú lọ. Wọ́n wọlé tí bá yọ. Kò ní yọ. Ọlọ́wọ́ sí abọ́ o. Ọlọ́wọ́ sí abọ́ o. Tí ò sówó lápò rẹ̀ yóò lékè o. Ọba mọ̀ ní àjẹ́ dáadáa. Àdúgbò ní o. Ń bo. Ọba kúrú báyìí lọ pàdánù níwẹ̀ yìí. Balẹ̀ owó ẹ̀ tó jáde. Wọ́n lè kótó wáyé wọ́n wẹ̀ lọ́nà. Ìwúrò lọ́sẹ̀ ẹ̀. Padà.
domi obìnrin kò wà wíwọ́ tọ́jọ́ bí di ọ̀gẹ̀dẹ̀. Apamọ́ bá mọ̀rọ̀ yóò mi lẹ́yìn àtúrẹ́ sí ni. Ọ̀pá mọ̀jẹ́ òde sí ni wọ́n kí Iemoja ará ìdàgbò kókòkò Iemoja ọlọ́mọ àtọ́gbà. Ìyá ń lọ àríjà ní Sepeteri yìí. Ògèdè ń kó òkú Iemoja ń pa òbí bí ẹrẹ́pẹ́. Àwọn ọlọ́kùnrin ní ìyá àlú Iemoja ń pa ní àwọn ọlọ́kùnrin ni. Ikú rárá pé bí ẹni kẹ́bọ̀rọ̀ akọni sàlẹ̀ Iemoja bí ẹni kọ̀ọ̀rọ̀ mílà. Òjìbìlù kí bí ẹni kí méjì àbàtà tó tójú ọlọ́run òní kó tó ní. Adékun wọn ní pẹ̀pẹ́ ńlá bí mọ́ ọ̀rọ̀ òjò kó bí nìkan lẹ̀ wọ́n lọ́ bá wọn lò sàn. Apá gbòǹgbò mọ́ bẹ́ẹ̀ nìkan ní ìyá ní.